Hello, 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 èèyàn wa. Mo sọ pé bó ṣe ń wà la máa máa gbé fún yín sí yín létí. Bó ṣe ń wà la máa máa gbé fún yín. Àbẹ́ẹ̀rẹ̀ ayé ẹ̀rí Ọlọ́run. Ẹni tí ọmọ tó bí, ẹni tí ọmọ tí ìyá bí tó wò ṣoṣoṣoṣoṣo pé eléyìí ò yẹ kó máa jẹ́ ìyá tòun, pé Queen Naomi ló yẹ kó jẹ́ ìyá òun. Ṣé ẹ mọ̀ pé, ṣé gbọ́ pé ọmọ Ashley ti reject ìyá ẹ̀, kó sá fi ìyá ẹ̀ lẹ̀, ó ní kí Queen Naomi jọ kó jẹ́ ìyá tòun, torí òun ò like ìyá òun mọ́. Ìyá òun wà fetish. Ìkà ni ìyá òun. Òun ò like bí ìyá òun ṣe hate àwọn èèyàn, pàápàá jùlọ bó ṣe hate Naomi. Pé òun ò like ẹ̀. Ìwà ìyá òun ò da. I don't like my mommy anymore. Can you imagine? Ẹ̀yin èèyàn wa, wọ́n ní bá ṣe ń yọ só là ń yọ gbọ́. Mo sọ pé tí ìjìyà àwọn ìkà, tí ìjìyà wọn bá dé, ìyà wọn máa dàbí pé ààfin yí ká ìjì yẹn máa jẹ wọ́n báyìí. Ó máa jẹ wọ́n báyìí. Wọ́n máa wà àárín méjì ìjì yẹn wọ́n máa fi wọn. Ó máa fẹ́ wọn yíká. Òun ni ìtumọ̀ àfẹ́yíká ìjì. Ẹ̀yin èèyàn mi, kì í ṣe kékeré o. Àṣé bride price Ashley kábíyèsí ò san. Wọ́n ní kò san. Àwọn láfògìdé ti jáde, àṣírí wọn ti ń tú náà. Wọ́n ní bó ṣe jáde, wọ́n sọ owó fúlẹ̀ pé àwọn ò mọ kábíyèsí gẹ́gẹ́ bí àna àwọn o. After all, kò san bride price Naomi. Ẹ má dà mí lóhùn. Naomi ọmọ ti wá, èèyàn ti wá. Naomi báwo? Naomi tó jẹ́ pé bride price Naomi báyìí, ayé gbọ́ ọ̀run mọ̀. Láti Sunday choosing wọn, táwọn alálẹ̀ lásán lásán wọ́n gbà tí Naomi bí. Ká má tí sọ pé Ọlọ́run Olódùmarè, ọba àwọn ọba, olúwa àwọn olúwa tó dá ọ̀run òun ayé, tó ń jẹ́ I am that I am. The whole universe, the whole world. Òun ni bàbá wa lọ́run àti láyé. Kábíyèsí, àwọn áńgẹ́lì lọ́run, gbogbo wọ́n mì jìgìjìgìjìgìjìgì. Wọ́n gbé òṣùbà káre fún Ọlọ́run ìyanu nípa ti Naomi. Naomi ọmọ gidi ni. Ìwà ẹ̀ lásán, ìdúró ẹ̀ lásán, ìsọ̀rọ̀ ẹ̀ lásán. Mélòó lẹ fẹ́ sọ nínú bride price? Tẹ bá kó gbogbo ilé ayé yìí tẹ kó sórí Naomi, tẹ fi ṣìkẹ́ ẹ̀, owó yín ò waste. Ọmọ tí gbogbo ayé tó ń júbà fún pé àwọn fẹ́ jẹ́ kó jẹ́ ìyàwó wọn, àwọn fẹ́ jẹ́ kó jẹ́ ọmọ wọn. Ìyá Naomi, alábùkún fún ni. Alábùkún fún nínú àwọn obìnrin. Ológo ọmọ tọ́lọ́run fi kẹ́, àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ̀. Ìyá Naomi. No wonder. Ìyá ẹ̀ máa tẹ̀lé ṣó. Bẹ́ẹ̀ ni. Ta ló máa ṣe tí ò ní tẹ̀lé ọmọ ẹ̀? Abiyamọ, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run á bá gbogbo wa wo àwọn ọmọ wa papọ̀. Ọlọ́run á ṣe gbogbo wa pátá, gbogbo àwọn ọmọ wa lódògbò ọmọ. Wọ́n á ṣe fún wa jẹ. Lágbára ẹ̀jẹ̀ Jésù kò ní jí wọn parun ní sọ wọ́n lọ́jọ́. Àsìkò ìgbà tí iṣu ọmọ bá ti jiná, àti èyí tó ti jiná, àti èyí tí à ń jẹ lọ́wọ́lọ́wọ́, àti èyí tí a túbọ̀ máa jẹ, àtàwọn tó tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣẹ̀ṣẹ̀ máa jẹ, àtàwọn tó ń pèlò láti jẹ. Jésù ò ní jẹ́ káwọn ọmọ náà kọ́ wọ́n wa. Ọlọ́run á bá wa wò wọ́n láwò yìí. Á jẹ́ kò ní kan lẹ́nu wa. Á jẹ iṣu ọmọ kò ní kan lẹ́nu wa. Lágbára Kristi títí ayérayé. Jésù Olúwa wa, á ṣe é ṣe fún wa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi, ẹ ṣé gan-an ni. Now, ẹ̀yin èèyàn mi.
Àṣé wọn ò ṣe bride price Ashley o. Wọ́n ní àwọn Láfógidi ní ẹnìkan tó ń recognize gẹ́gẹ́ bí ọkọ Ashley, òun ni first husband Ashley o. Ṣé rí pé àṣírí tú, àkàrà tú sépo. Wọ́n ní ìyẹn nìkan ló ṣe bride price. Pé ti kábíyèsí wọn rí o. Wọ́n ní kò ṣe fún bàbá ẹ̀. Ìtàn ṣe fún àwọn Láfógidi. Wọ́n ní ìwọ̀nba owó tí I don't know mi àmọ́ bí kábíyèsí ṣe ṣe. Wọ́n ní kò dé shrine. Àṣé tó bá ṣe bride price ó máa ní ìtàn máa fún táwọn Láfógidi máa fún shrine. Tó máa ṣe kíní, tó máa ṣe gbogbo ètùtù. Wọ́n ní 1 naira sísì tó yọ. Wọn ò fún àwọn àgbààgbà o. Torí ẹ̀, àwọn alálẹ̀ gan wọn ò lọ́wọ́ sí marriage kábíyèsí àti Ashley o. Pé kò san bride price. Àyàyà, ó wà ní internet. Ẹ bá wa torchlight sí o. Àṣírí Ashley. Àṣírí wọn máa tú náà. So kó wó gàràgàràgàràgàràgàrà. Kólé. Òun ìyàwó kábíyèsí. Òun kíni lórí òfegè. Àṣé ó ń tan rẹ̀ láti ìjọ. Gbogbo ayé ti gbọ́. Gbogbo ayé ti mọ̀ pé Ashley ò ṣe ìyàwó kábíyèsí o. Kì í ṣe kò worth ẹni tí kábíyèsí ń fẹ́ o. Torí ẹ̀ lọ́lọ́run ṣe é mu. Àwọn alálẹ̀ gan ò sí lẹ́yìn ẹ̀. Àwọn ifá kò sí lẹ́yìn. Àwọn ṣìrá, àwọn gbogbo àwọn tradition tó ń ṣe. Gbogbo wọn wà lẹ́yìn ẹ̀. Abájọ táṣìírí ẹ̀ tú. Tó bá sá kó bá kú bẹ́ẹ̀ lọ bá wọn. Wọn ò ní gbà ètùtù ò gbà. Bẹ́ẹ̀ ni. Ṣèbó ní traditional woman lòun. Traditional girl. Look at. Wo bí Sàtánì ṣe fail ẹ̀. Ọlọ́run mi, gbé níjà kẹ́rù obo níjà. Ó ní, Ọlọ́run tí kì í dojú tì wá. Ọlọ́run tí kò ń dojú tì àwọn èèyàn tiẹ̀. Ta ló sin Ọlọ́run tó kábàámọ̀? Nobody. Ta ló fẹ́ pé Ọlọ́run lòun sìn o, Olúwa lòun sìn o, lótìítọ́ àti lódodo. Tọ́lọ́run dojú tì láyé yìí ká má rí. Ọlọ́run ni òtítọ́ àti ìyè. Bẹ́ẹ̀ ni Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń rí iṣẹ́? Wọ́n ní bí ìwọ bá ṣe rere kọ́ ṣe bá ara kì yóò àyè ọ bí. Ara kì yóò àyè ọ bí. Àṣé gbogbo fake life tí Ashley tó fake ara ẹ̀ káàkiri, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Àánú ẹ̀ ṣe mí. Wọ́n ti gbin nǹkan burúkú sí inú ní. Ayé ẹ̀ kàn rí bálabàla. Ó sọ ńjọ́ yẹn, ó ní bàbá òun ló kọ́ òun níkà. Ìkà òun láti máa ṣe. Ẹ wo bàbá tó tún bí ó tún ṣe kà. Ó gbé nǹkan burúkú lẹ̀ fún ọmọ ẹ̀. Abájọ náà Ashley fi sọ wípé òun máa mú ọmọ ẹ̀ náà wọ ẹgbẹ́. Ó tún fẹ́ gbé nǹkan burúkú lẹ̀ fún ọmọ ẹ̀. Irú ìgbésí ayé wo ni Ashley fẹ́ lò yìí o? Ẹ wo hereditary ló ṣe. Àfi tó bá rí pásítọ̀ tó máa kà sí ẹ̀ fún. Torí bó ṣe Bíbélì sọ fún wa pé bó ti lè pé ó bẹ nísinsìnyí, wọ́n ní yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Bó ṣe máa rí, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Ó ti rí bẹ́ẹ̀ fún Ashley. Kì í ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní bí, báwo ni wọ́n ṣe sọ yẹn? Ó ní bá ṣe ń ṣe láyé, la ṣe ń ṣe lọ́run. Báwo ni wọ́n ṣe ń sọ? Mo tún ti sápá mi lórí. Èmi kẹ̀. Màá mọ̀ ọ́n. Mo lè máa rántí. Ó sápá mi lórí pé bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Bẹ́ẹ̀ ni. Ẹ wo Ashley, ó sọ wípé bàbá òun ló kọ́ òun ní òun ò fẹ́ ṣe. Ó tún fẹ́ fi oró náà lé ọmọ ẹ̀ lọ́wọ́. Ṣé o mọ̀ wípé generation curse ni? Ó ti ń lọ. Àfi kó ya rí ẹni tó máa bá deliver. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé tẹ́ fi ń tẹ́tí sí wa. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe. Ẹ ṣé gan-an. God will bless you all.
ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo Ashley pé ayé ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú yàkàtà. Kí ni gbogbo gàlégàlé ẹ̀ nílé kábíyèsí? Òfo, òfo, because iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Àfi kó yá lọ ké pe Ọlọ́run, k'Ọlọ́run dáríjì. Torí fake life tó ń live yẹn kò síbi tó máa gbé lọ. Ó ti ẹ̀ tó kó máa ṣe wàhálà kiri lálàá. Gbogbo àwọn ọ̀tá wọ́jú máa tì wọ́n. Lágbára Kristi Jesu Olúwa wa. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Ọlọ́run á wò wá pọ̀. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ bá subscribe. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa. Amen. Bye.